ilé-ẹjọ́ májísrèètì tó wà ní ìlú ìbàdàn ní ìpínlẹ̀ ọ̀yọ́ wọ́n mà ti ju àwọn baálé ilé àti géńdé bíi 12 tí wọ́n tó jẹ́ mẹkáníìkì wọ́n ti jù wọ́n sí ọgbà ẹ̀wọ̀n di ọdún tó ń bọ̀ ìyún ọjọ́ 22 oṣù kìíní ọdún 2025 lórí ẹ̀sùn tó fi kàn wọ́n pé wọ́n lérí pé wọn yóò pa olórí oko ìyún gómìnà ìpínlẹ̀ ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ ṣèyí mákindé láti tó ń sọ pé àwọn yóò fipá gbàjọba kúrò ní ọwọ́. Gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá bó ṣe fi ẹ̀sùn náà kan àwọn afurasí náà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé lórí bí ìjọba bó ṣe lé àwọn kan kúrò ní agbègbè olúbàdàn estate ní ẹgbẹ́dá ní ìlú ìbàdàn, ìlú jẹ́ káwọn 12 náà kan gba orí ẹ̀rọ ayélujára lọ tó sì ń ṣe fídíò tó ń ṣépè fún mákindé tó ń sọ pé ikú ni yóò kú tó sì ń lérí ikú sí i, kódà tó tún ń lérí sí pé ipò tó wà lọ́wọ́ ẹ̀ ìyẹn kò ìjọba yóò bọ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo eléyìí ni wọ́n ní ó tako òfin orílẹ̀-èdè nàìjíríà àti tìpínlẹ̀ ọ̀yọ́ àti pé bí ẹni fẹ́ fi ipá gbàjọba ìyẹn treason ní ẹ̀sùn náà. Eléyìí ló sì jẹ́ káwọn ọlọ́pàá kan wọ́ wọn lọ sí ilé ẹjọ́. Àwọn 12 náà tí wọ́n kó lọ sí ilé ẹjọ́ tó fẹ̀sùn kàn pé wọ́n lérí wọ́n fẹ́ pa mákindé, wọ́n dúnkòokò mọ́ láti gbàjọba lọ́wọ́ ẹ̀. Ó ní abdullahi alájìgà ẹni ọdún 38 38 years, ọláníyì dáúdà ẹni ọdún 61 71 years, àáfà ọláfisóyè ẹni ọdún 61 69 years, dáúdà babalọlá ẹni ọdún 52 52 years, àkàdé musbau ẹni ọdún 58 years, ọlátìnwó wálé ẹni ọdún 42 years, saheed tijani ẹni ọdún 41 years, sunday awùsọpẹ́ ẹni ọdún 38 years, idris olújìmí ẹni ọdún 32 years, ayọ̀bámi ìdòwú ẹni ọdún 37 years, ọlájírè sodiq ẹni ọdún 24 years, adéníyì álímì ẹni ọdún 51 years. Nígbà tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n ní ilé ẹjọ́ tán, ní onídàájọ́ ọlábísí ògúnkànmí ó máa sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 22 oṣù kìíní tí a wà nú èyí di 22nd of January 2025 ìyún oṣù kìíní ọdún tó ń bọ̀, tó sì ní ká má fún wọn ní bẹ́ẹ̀lì kán lọ tọ́jú wọn pamọ́ sí ọgbà ẹ̀wọ̀n Àgòdì ní ìlú Ìbàdàn. Ní báyìí ọ̀rọ̀ ẹnu ó ti kó bá àwọn baálé ilé 12 tí a dárúkọ wọn sókè yìí o, lórí bí wọ́n ṣe ní wọ́n ń dúnkòokò mọ́ gómìnà Ṣèyí Mákindé pé àwọn yóò gbẹ̀mí lẹ́nu ẹ̀, àwọn yóò tún gba ìjọba lọ́wọ́ ẹ̀ lórí bóyá ó ṣe lé wọn kúrò ní ibi tí wọ́n ń lò tó fi ń ṣe ìṣọ́ mẹkáníìkì wọn. Ṣùgbọ́n o àwọn afurasí náà wọ́n ti gba àwọn agbẹjọ́rò táwọn agbẹjọ́rò wọn náà tó sì kéde nílé ẹjọ́ pé àwọn làwọn yóò ṣe aṣojú wọn ní ilé ẹjọ́ pàápàá bí ìgbẹ́jọ́ tó bá tún bẹ̀rẹ̀ pàdé.